ẹni tó ń lọ nǹkan ti fún mi ọlọ́run aláṣẹ́gbó gbé wa pàdé ra wa a lè ṣera wa lóore òun ló ní nǹkan ti fún wa. Ọmọ wọn fọ àṣàlàyé ọ sí gàlẹ́gẹ́lẹ́gẹ́ fm ló ń bẹ lọ́dọ̀ mi ọmọ tó wà o. Omo ọdọ wa o aláṣẹ pé lórí eléyìí èmi kọ ló bá o ọta mi yọ para ẹ èmi kọ ló bá o ọta mi yọ para ẹ ìlú tó gbẹrù tó kiri lẹyìn èmi yọ ti bá a ìrì kọ ló bá o ọta mi yọ para ẹ ìrì kọ ló bá o ọta mi yọ para ẹ ìrì tó gbẹrù tó kiri. Ẹni tó bá ní kò ṣàìsàn omi nígbà ló máa pa. Ẹni tó bá ní kò kú síwájú ètò ìfọ̀gbọ̀rẹ̀ adájọ́ ìdè bàbá.